আপনার গুরুজি তোমার চিঠি তো দিয়ে চুপ হইয়া তোমার চি একবার চোর ছবি ولا يثني الثناء عليه جل هو كما كان ما كان روى بجوى لا ينجب جاي روى توبي وشي توبي لا ينجب عياري أبن يفو اللون أبن يكون لشنكا تشوبيه pe báyìí ló tó báyìí ló rí báyìí ló ti ga tó báyìí ló ti fẹ̀ tó gíga rẹ̀ ọkàlì sọ́nà kínní kejì kẹta tó fi lórí keje tọ́lá ń fún wa ló ń ka ẹ̀ pé ń dá sọ́nà méje fífọ́ rẹ̀ ń fẹ́ debi ọmọ ẹnẹbi arẹmọ ọdẹ sọǹkà fífẹ rẹ debi ntọ fi yé wa pé ìfẹ ojú ẹni lọ ojú kejì lọ lóyè kẹta lọ tó ọlọrun tóbi jù bẹẹ lọ ojú ayé jù bẹẹ lọ ọwọ abu ayé sẹwọn ààyè tí wọn lè pè ní sọmọ. Olúwa bú ayé àsánwó ayé tí wọn ò ní pè ní lẹ́ẹ̀lẹ́. Ọlọ́run tóbi ó bú ayé àhayọ̀n. Aláàyè ni bí ayé rẹ̀ kò yóò lọ. Ọba tó dúró kárí kése ni. Láyà záàlù ìlàhùn wáhìd. Ọba yìí kò ní yẹ kò ní gbò. Ìyẹn ni olúwa ti ń jẹ́ tí ń pèrè. Sarmadiyo ọba láíláí abadiyo ọba kánikẹsẹ láíláí bakiyo ọba tí ó ṣẹkù láíláí kulusayin halik ilà wàjú okulumanna àlẹyà wàmà àlẹyà fàd. Gbogbo ń bẹ ní òun tọ́yẹ kó òun gbogbo ti ń bẹ ní òkú tọ́yẹ kó kú kò á ní sẹ́kẹ̀ nìkan kò ní sẹ́kù kankan àfọlọ́hun nìkan lọ. Bàtọ́ lágbára ilé yìí ọba náà la kí i àdúpẹ́ lọ́wọ́ òjísọ́lá muhammed ìkẹ́ gbogbo ìgbà ọlọ́run bá fún ànábì wa muhammed àlùbáríkà gbogbo ìgbà bá yọdá rẹ fún ànábì wa muhammed. Oríire gbogbo ìgbà ìwọ́n bá yọ̀dá rúfá nẹ́bí wa muhammed lókè ìgbà táwọn tí máa ń sọ̀sọ̀ láàtù láàyè káàyè tí wọ́n bá ń sọ̀sọ̀ láàtù fún ànábí muhammed. Níyì òkà wọn tí kì í sọ̀sọ̀ láàtù bí wọ́n ti pọ̀ tó níyì òkà wọn tí wọ́n kì í ṣe fún ànábí wa muhammed wọ́n ti pọ̀ tó níyì òkà wọn ọlọ́run bá fi tọrọ ìkéèjẹ. Fúnjì sọ́lá muhammed nàrá ayélujára àìlọ́lá ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ fún ànábì bá ṣe bẹ́ẹ̀ fáwọn ọmọ ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ fáwọn ìyàwó ẹ̀ ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ fún gbogbo àwọn ẹni tó gbaṣẹ́ tó nígbàgbọ́ fúnjì sọ́lá muhammed àti jíṣẹ́ rẹ̀ ìránṣẹ́ rẹ̀ ìṣáàràtì wà kìtàbì. Wa ahadithihi wa sunnatihi ẹni ọgbà ìlànà nábì gbọ́ ẹni ọgbà tíratá nábì mú wá ẹni ọmígbà gbọ́ ṣojú sẹlá muhammed. Gbogbo àwọn bẹ́ẹ̀ ọlọ́run bá kẹ́ gbogbo wọn papọ̀ bẹ́ẹ̀ kíkà ìkófẹ́ àwọn náà lẹ̀ iye tí ayé ń wọ̀ mú fi dẹyọ kan àmì.
كشفها ونمرها من شعائر الله فمن نهج أويت مرة فلا جناه عليه أدتني عبد الله يا نبوة محمد أراني أبتي شي جوشيكا Tantani Alhaju Ilo Joshi Nini Olo Esini Asi Olo Uni Beo Bati Lo Olo Wa Kobi Adu Kwa Pole Kora bai tira a jiki, nyebi owo eba ka owo ọkọ ile, bo eba ka owo ọkọ oju omi, kọla owo, kọla bai tira a jiki, bo owo eba ka ọkọ ọnu afẹfẹ, ta mo si baalu. Kọ́sọ́wọ́ 3.5 million láti Nàìjíríà àbí tàbí látọ̀ṣun níhì kọ́sọ́wọ́ kọ́nà ní ọ̀nà. Bí ọ̀bà wa lówó lọ́wọ́, àwọn bàbá wa ń jọ wọ́n ń plan ọdún mẹ́wàá, wọ́n rìn lọ bẹ́ ìtìláàtì, wọ́n á dáko lọ́nà, wọ́n á gbin oko lọ́nà. Wọ́n á ṣiṣẹ́ ẹrú lọ́nà, wọ́n á ṣiṣẹ́ àṣejẹ lọ́nà, wọ́n á ṣẹṣẹ́ wọ́n á ṣe míì tí wọ́n ń jẹ. Wọ́n á mú lọ. Ẹnu mi rìn lọ́dún ọdún ní ọ̀rọ̀ méjìlá àti ìkú. Àdéhùn ọlọ́run ò ní wípé Ìsìláàmù òkú márùn-ún tó wà ń bẹ̀. Òkú àkọ́kọ́ ìyẹn ni àṣàhádà. Àmọ̀ àṣàhádà táà. Yẹnira yira ha ìlọ̀mà táà mọ̀ wí àkọ́kọ́ wọlé ẹ̀ àṣàrò wọn náà yira ha ìlọ̀mà. Ìkejì aṣọ́hàdù ànà Mùhàmmadà ọ̀rọ̀ṣúlùmọ̀ ẹni wí àláti lé wí mùsùlùmí ni wá. Ẹ̀kejì onírun kíkí ẹni wí àláti lé mọ́ kí. Yàtọ̀ sí àwọn àmàkínú Mahalima, àmàkínú Muhammad, àwọn ààyè tá a ní wọn kí wọn níbẹ̀, nísìlẹ̀ kúbúrú lè, nísìlẹ̀ kúbúrú àwọn ìmọ̀kọ́ bí yà, ìmọ̀lẹ̀ mùsùlùmí wọn mùsùlùmí wọn dúnáwó, ààyè sàárè ẹnìkan kí wọn níbẹ̀. Lẹ́yìn yẹn àní kírun ní kàníṣà ààyè ìjọsìn àwọn èèyàn míì tí kìí ṣe mùsùlùmí wọn kì í kírun níbẹ̀. Ààyè ẹ̀gbin a kì í kírun níbẹ̀. Mọ̀ wá bí ìnà ọ̀rọ̀ àti ìlànà ìbìlẹ̀ ìlú wọn ń sọ ẹran sí a kì í kírun níbẹ̀. Ẹran sísìn àwọn èèyàn jíjẹ inú ọgbà àwọn wọn kì í kírun níbẹ̀. Àtàwọn ààyè míì tó jẹ́ àwọn ààyè ìwọ̀. Lẹ́yìn ààwẹ̀ gbígbà àsọ̀hùn ẹni wí àláti lè gbà á. Lẹ́yìn àzàkáàtì zàkáàtì yìí jọ ẹ̀ẹ̀kan lọ́dún fẹ́ni tó bá ní agbára tó lówó tó ṣiṣẹ́. Tó dé ní ṣọ́ọ̀bù kan ìyẹn ní appropriate aggregate level kan tí ìsìláàmù sọ pé zakat ti rí wa lọ́dún yẹn. Àná ti rí zakat tí máa ń yàtọ̀ lọ́dọọdún lẹ́ẹ̀kọ̀ọ̀kan gbà míì. Àná ọ̀jì
wọ́n kì í ṣe hajj lóṣogbo wọ́n ń ṣe nìbàdàn hajj ò ṣe ń ṣe lẹ́kọ̀ọ́ hajj ò ṣe ń ṣe ń kánò kò ṣe ń ṣe ń kà lónìí wọ́n kì í ṣe hajj ní abuja ó dì mọ́ ká bẹ́ẹ̀ jẹ́ra àti ìkẹ́ tó bá tún dé mọ́ ká yìí wà á ṣáàtì fún ní ọlọ́run tí wọ́n ń pè ní bẹ́ẹ̀ jẹ́ra àti ìkẹ́ ilé ọlọ́run tún láàṣì ilé ọlọ́run kàábà wàá débẹ̀ wàá lọ sílọ́run ní. Ìsílọ́run bẹ̀ òní wọ́n pè ní mọ̀nà sí ìkò mọ̀nà sí ìkò àwọn ìjọsìn hajj ní ìhà àìyíráàbò àgbéyàmí wọ́n ní iye tó wọn mọ kẹrúdà wọ́n ní iye tó wọ́n alọ́mọ kẹrúdà wọ́n á bà ní ẹ̀pẹ̀lú ìfọ̀rọ̀mù yẹn fún mẹ́lẹ́gbòsì rẹ̀ wọ́n á wá wẹ̀ bá a ti máa wẹ̀wẹ̀ jẹ́nẹ́bà wọn àníyànjúkẹ́ ní yàtọ̀ wọ́n á wá bà ní ẹ̀pẹ̀lú ahọ́n mọ́lá bẹ́ẹ̀ kà hajjá wúwo ahọ́n mọ́ lọ́bẹ̀ẹ́ kà hajjá bọ́ọ̀bà fi wúmọ́ra kún ó ní ẹ̀rọ ahọ́n mọ́lá bẹ́ẹ̀ kà hajjá wọ́n á mọ̀rọ̀ tó wọ́n ti ń lò ti dàníyàn. Wàá lọ sọ pé lọ́bẹ̀ẹ́kà làhùn mọ́lábẹ́ẹ̀kà. A ṣe tàwáfù àkọ́kọ́ tá à ń pè ní tàwáfù òkúdú òní. Tàwáfù ìwọ ọlọ́run òní mo wá kí ọ. Ìwọ ọlọ́run òní mo wá sí ọ. Wọ́jọ́ òfò òbílẹ̀ ìtura àti ìkọ̀. A ṣe tàwáfù nínú ọlọ́run. Tọ́wọ́fù tí wàá ṣe ń bẹ̀ gbogbo ẹjọ́ tí wọ́n pè ní sọ hajj kàábà ló wà mẹ́kà ló wà kò sí kankan ní màdínà òun ní àwọn tí máa ń lọ ní lẹ́tà lẹ́tàràs tí wọ́n máa ń lọ tí àràfẹ́ òkú ṣẹ́jú bí mélòó kan àbí wákàtí mélòó kan àbí ọjọ́ mélòó kan ò ní tó máa nà. Wọ́n á tún gbọ́ra Nàìjíríà àwọn gbọ́ra Nàìjíríà àwọn gbọ́ra Nàìjíríà lórí ìdí ayé wọ́n ń lọ sílẹ̀ ìtura àti ìjọ torí pé ó ní bọ́ọ̀kì ó sì ní ọjọ́ ó ní àkókò ó ní ìgbà. Àkọ́kọ́ iṣẹ́ hajj lẹ́yìn ìgbà tá a ti wẹ̀ á fi aṣọ funfun sára yẹ kó ṣáájú àtẹ́bí muhammed àtẹ́bí ní fùsùn mọ́nà ọ̀ṣẹ́ kankan mọ́ àìdè ìjọ tí wọ́n kọ́ àtẹ́bí muhammed nígbà wọ́n ti ṣe hajj bàrá yìí ká jùmọ̀rẹ́ ìlú ló tẹ̀lé lọ́wọ́ bá àtẹ́bí muhammed. Lọ́wọ́ ní ìdí báyìí ó ṣe báyìí ìdí báyìí ó ṣe báyìí àtẹ́bí wa ló kò sóòrò ẹ̀yìn náà ẹ̀ mú mọ́nà sí kàkó bẹ́ẹ̀ ṣe ṣèjọ́sìn hajj ní àǹdè nípa nílẹ̀ àtẹ́bí ti ń ṣe nínú ẹ̀ ní ìzáàlàtú ṣáàrì àmàjẹsàdì. Alọ́mọ ìjọra àti ẹjọ́ pé ìrọ̀ gbogbo tó bá kúrò ara wa tí máa ń hù lára wa á lè díẹ̀ díẹ̀ dà bí ìkan náà owó mẹ́wẹ́ wa owó ọtẹ́sìn owó ọ̀tọ́wọ́ á lè díẹ̀ èrò tí máa kú lórí wa á lè díẹ̀ dà nù. A wà fátúbọ̀ mu tí ó dán kola ìyẹn fáwọn ọkùnrin ìyẹn túbọ̀ mu ni ohun tí máa ń wà lẹ́gbẹ̀ẹ́ ìsàlẹ̀ imú tó papọ̀ mọ́ odò díẹ̀ á fa yẹn tí ó dán yẹn ni hálùkù ṣáà nìkan a bá ṣe yẹn tán
awa lo di ibu juwa ita ma si abiya anna tafai ani fa ani wo ba wa ri ko ba wa gegege shamba la anatu odo abe la tori igbogbo sisale ti bi aya se olohun ani wo ba wa re die ise fifa kula alowe aje fo se we a da so fufu buara oko ni o se be o de ni o se be inna ihram al mar'a yadaiha wa wajhaha o de ni o se be asi ibusile e han tenu be itira ati amo oju ale sisile fun biri owo re komo ko sinu aso ko yo jade yen fun biri ni tori mo na basha istihamu idifufufu conjecture ni lo bibo atrocities wahala loke lodo komo ni yo di owo le bo ko yo se yo owo le ko wa si oju re le si oju e le ana fajr oba nabi muhammad oba si hajj ye yawo se nani ana aisha oba nabi oba si hajj ye kini keji ane jeji fil hijab ko ane hijab oda so ni bubura oko wa jade yoro su asu apopo igba ta ba ora pa yo wa ru kunde bakhito kiki sasorin okuri okodo owo sokoto ni owo sokoto ti mo fe gbe ihra aso iro e wa mu keji yo pakaje are adabo owo osi pakaja yo wa yo wo jade hamila al qa'da bi yasari awa ko se je la ti yo wa mu ni olohun lo wo o jiyatal qalb bi yasari yo lo dere nigba to ba kokko de ni olohun ni bi hajarul aswad ta mo si black stone yo lo si be yo askas la mo istaslama al istaslama isa agusin yo fenu pala ti o ya hare suri hajarul aswad au istaslama abi ko kisie ko mo so wu ba ti wa se be yo ni bismillah allahu akbar bẹ́ntìlá àti kí ọ wà ní ẹgbẹ́ ọkàn rẹ̀ ibi táàtí mọ́ mẹ́kì testimony táàtí mọ́ pledge bóyá ní kóòtù bóyá ní nàìjíríà I pledge to nàìjíríà my country ọwọ́ àlàáfíà dáadé sí ibẹ̀ ní bẹ́ntìlá àti kí gbọ́dọ̀ wà tọ́lá ti kọ́kọ́ wá kan ní ọlọ́run yóò sì náà fún àbẹ̀jì níbi hajarul aswad yóò máa ṣe tawaafu yóò bẹ̀rẹ̀ hajarul aswad kò jìnnà síbi báàbù dákìlù lè káàdà kò jìnnà síbẹ̀ báàbù káàbà yẹn àkà máa dúró ń bẹ̀ láti ṣe náà fúnra àmọ́ láàmín àhàdíṣẹ́ rasúl láàmín àhàdíṣẹ́ rasúl wà láàmín sunnati ànábì dúró ní báàbùlù káàdà láti sinú fílà aláṣẹ ìjọba nàìjíríà máa dún bẹ ọrọ abẹ tó wà lúà ètò pọ jù ní táwọn àrùn mọkà ní mọkà ń tẹlò ní ìlọ tó dé òkè yín lọ rádùbà lọlọsìnàwò lọ mọkà ń tẹlò ní ìlọ tó fi dé òní sádákà oríṣiríṣi
haji makawiyah. لبيك لا شريك لك لبيك إذ الحمد والنعمة لك والملك لا شريك لك جمعه طائب كل قليل تلاتي كل يوم جمعه لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله حي قيوم abadiku sarbadiku la shirikata yoma wibe atawa avakaru mi duna ditazikira chiasmai nabawi wala nabiji min abiyai llahi bal yatadarra biismi bilasmai dhati alalaji yoma biolongni kuni pe anabi kanka Ampel dia Nabi Muhammad. Adik kuni pan Nabi kan. Jisalah Muhammad tu kololong silau. Kuni benda jalan tinggi. Jalan tu kololong silau. Kololong silau ni. Yo di Madinah tu kololong sesenang tu. Kalau saya mau tanya ni. Cuma kuasi. Kalau saya lah ikai. Amat cipang sepawas. Kalau ni kan. Ni orang dapur. La ilaha illallah wahdahu la sharika lahu lahul mulk wa lahul hamd yuhyi wa yumeetu wa huwa ala kulli shay'in qadir yawarude ah kanwa wa la shidu wa wa suratu yasin wa wa maki wa wa sitamani ah wa kisa wa kulo wa lo lo ya kisa ano selong ah kakina yunga Kisah dari Iran kalau baca tulang u, ada countries, orang Iran, orang Indonesia, orang Scottish, atau if bukan, ikut nanti agni, akhir bila tak Iran semua anak buah, boleh hampir tidak, dah mau bila dia, tuan itu, dia mau boleh kata, kuni bukan wala, apa tuan sudah as, sekarang ini Allah, dia masih mau kata. Ini dah isi Buhari. Buhari yang dijumpa Nigeria. Awak kusalam ya Bapak kita. Awak ni aduah cuma sedara kabur. Cuma awak tunggu terawasi. Jumoh. Kalau apa yang boleh. Coba dia dia agak nunggu sini. Masih lupa. Lepas. Tuhan di gold. Tunggu bisoke. Tunggu aku wono. Kabar itu buku lu di kumeri. Agak lu apa. Ada, tapi agak kambis. Kalau ibu bapa musilau, musilau, baju kau di bawah berkarat, yo alam kambus, multazim. Ia nuan kini hidup Ismail. Apa kemana musilau sudah pergi? Kuda. Apa kemana belau pergi? Kuda. Hidup Ismail ia ninggal wapi ada Ismail. Tapi di sini fesyeku. Jin farabu, jin wan kita ni kau bodolong. Ini Ismail, ayah masih nak sudah, masih nak sudah, nak sudah rakan bici, nak sudah topeng buka pada rakan ini. Topeng buka pada kita dua, nanti kita rakan itu. Oh, kau jual ini, kerakah.
nijila ma lo le ko ti to atawafu afdol min al nawafi hawla al kaaba kala se tawaf on lo la o ku aya o ni lada e so re po ko lo ka ju ai mo yin na fira kan ke nbe leyin wo re ro re ya ila ko da ju kan ro re ya rasa ko da ju kan ro re ya magri ko da ju kan ati shay ati suma leyin ye na fi la kan se 200 ko se tawaf le mi je mo ti to wa kan ashwaato hawla al kaaba wa ajoki ebe jina ma si tawaf ajo ki nigba meri aare si nigba meta tabi ka ni ese nigba meri ka jogi le meta jogi ni pe ka ba ma gbese bi ti ti le ka ba wa hadha min afhad ar rasul ile ba ti debe kini ko mo ti pa pa a shaitan ni ase ama ko ni ti ti towa ya mara Aswa. Walika ismi, na shaitan. Rajuluna aswa to, fi mati'i wa wahi, wa sa'i. Shaitan, enyo ni jogi, ta shaitan ni laji yusi, kukwa ilu ti jogi kati. Ilu jogi, ti ma jogi, ya lalo ni jogi, darabeti nati. Fimni, asere ni wama didi beni. Wa tu ase be ma jo gbo titi e fi kai kan ti won pe ni urukun ni yamo ni urukun ni yamo ni ye olokan go si bi ajara na aswadu e ma di la ilaha illa allah ilahu kulli la ilaha illa allah ilahu al-akhiri La ilaha illallah al-awwal La ilaha illallah al-akhir La ilaha illallah al-zahir La ilaha illallah al-batin Wa huwa ala kulli shay'in qadeer Wa tu adam rukun al yamani wa sabbi yadu Allah fi al-'aqd Biolo go wadi go wadi go lo pari da ni Kaba bejla tiki maka ojo usupu Uje koko jomada Koja buja Kura koja London koja Amerika Kura upari sere Kwa fumonile Owa sope agne saidi Fali yes alini hina Fali yes alini hina Sani kawa kiyote wadu mutitewe Mamami yeti gila yetu lwadi fawwa Owoko ga ko Olorun wa ni owo. Ibi Olorun te mo se nka da. O mi ni mo lo do ko le kini, to ko le kini, to lo wo fun mo ka si. Ibo lo mo ka, ni mo Olorun mo ko ti mo ko mo ka si ara awu. Ko wo le kini lo ro poko fun. Ko ibo wo ko kini, ko ko wo ko, ko wo ko ni wa ro bodo. O wa ku ise ri mi se o su. Ana bi ni kai, mo su ti da mo bi a ko. Nabi ni dawo sha'a mata yahudiyya an nasrudiyya nabi ni fara uba musmudi bi cinba bi kiwi na nabi ko wa si haji o si haji o lagbara lati si haji o lagbara lati toro haji bi ya lowo egbe bi ya lowo abudu bi ya lowo gari ko wa lo si haji nabi ni to ba wu ko ku si kefe Well, we need to push it. We need to push it. We need to push it. And then we need to What you are the best? What you day? Look to me, your money. You are more and more. You feel kiss the beauty money. You are for water. In the new to water, Allah Humarubana at you. As a letter. Bukan after it. Asalnya kalau kita ni ni orang kira kita ni ni dia jalan tuan. Orang sini jawab saya kan. Jom asyik beli ni, jom kau ini, jom ini. Kau boleh sana, baru.